ọmọ kí ló wá fún? Kí ni mo gbà lọ́wọ́ yín tí mi ò sanwó? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? No, don't tell me to calm down. Ẹ má sọ fún mi pé calm down. Báwo máa ṣe calm down? Kí ni calm down ẹ kí ló ṣẹlẹ̀ gangan ẹ sọ kí ló ṣẹlẹ̀ kí mo mọ̀ yín yìí? Ìjẹ́